ṣé bí wọ́n ni mò ń pè látẹ̀ẹ̀kan. Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń disturb mi. Kọ́ máa rán mi iṣẹ́ ni màmá sá tẹ̀lé mi. Kí ló dé gan? Ṣé mi nìkan lobìnrin tó wà ládùúgbò? Lóòótọ́ kò ń ṣe wọ́n nìkan lobìnrin tó wà ládùúgbò yìí. Wọ́n tó yẹ kó mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń bẹ sọ̀rọ̀ yìí náà. Ọmọbìnrin pọ̀ níta. Bọ̀ ìwọ tí mò ń bá sọ̀rọ̀ ó mọ nǹkan ìwọ yàtọ̀ láàrin àwọn tó kù. Kò yẹn sìn. Wọ́n náà wo bó ṣe mú o rẹwà lóbìnrin. I love you so much. Mo fẹ́ fẹ́ gidi ni. Ìyá Fúnmiláyọ̀. Mo dá iná àbá Fúnmiláyọ̀. Mo mọ̀ rí nǹkan lórí Facebook o. Kí ló rí? N tá à ń sọ pẹ̀lú àwọn ọmọ ìsìn rè. Èwo lè yí? Ó ti ń jó ní ìsinsìnyí, mò ń wò tí ń jó lórí Facebook o. Iná ti padà lẹ́yìn o. Wọ́n ẹ̀sẹ̀ wọ pólì ṣe ti rí báyìí. Ijó òbú tí a máa ń jó. Ọmọ tó ẹ̀sẹ̀ wọ pólì. Ní ẹ ti pa ìtì ní jó tí ń jẹ́ ìmọ̀ báwọn. Kí wọ́n máa o. Iná ti pa ìyó ẹ̀ rí. Ọlọ́run o! Ó yá pa. Wo ọ̀rọ̀ sọ rẹ̀. Fúnláyọ̀. Wá, máa bọ̀. Ó sú àwọn. Pa ilé wo èmi bá bẹ o. Èmi ni mo bí ọ, bàbá méjì kan ló bí ọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ lọ́sàn-án yìí fi sanwó sí mọ́ fi jẹun. Wo ọmọ kan ní ẹ ti padà nù yó. Wọ́n ti fi dá yẹ ẹ̀ lóró. Wọ́n ti fi dá bàbá ẹ̀ lóró. Ọ̀dọ̀ boyfriend lọ́lọ́. Ǹjẹ́ Àlàmísì ti mọ̀ ìkọlẹ̀ parí wáyẹ́kì? Sórí àwọn ọmọ èso àṣetánì tẹ́ mọ́ bà tèèyàn jẹ́. Wọ́n ti dúró báyìí o. Àwọn ọmọ abatẹnijẹ́, àwọn ọmọkùnrin lọ́gbọ́rọ́ abatẹnijẹ́ o. Wọ́n ti set lẹ̀ báyìí. Wọ́n máa ń pẹ́ fine girl wo lè yí. Ọmọ ò lọ́dà báyìí. Àwọn ọmọ olórí púpọ̀ alálèrè bí ẹṣin tí ṣòkòtò wọn ò tó lẹ̀. Àwọn ọmọ tí ìyá wọn ń kiri ẹrù ògì ẹ̀pọ̀ kọ́ o. Tọ́ ẹ pé ọmọ òwú wọn ń kiri kí. Tí wọ́n níran. Èyíkéyìí tó bá dẹnu kọ́ nínú ọmọkùnrin sọ fún mi o. Kò sì sọ fún ìyá rẹ̀. Èmi ẹ ṣe bàbá ẹ mọ̀ sọ fún ẹ mọ̀ gbé nǹkan sá fún mi o. Bẹ́ẹ̀ nìkan bá dẹnu kọ́ sọ fún ìyá rẹ̀ sọ fún mi. Ọmọkùnrin kan dẹnu kọ́ mi o. Ọlọ́run ọ̀fẹ́ mi o. Mọ̀ ń bẹ láyé ń èkú. Bẹ́ẹ̀ni. Ọ ò ní kúkú ya o. Àmín o. Ọgbọ́n? Ìní. Mi náà ti pàǹpà yà yìí. Antoni kò máa wá kí o. Kò ṣe é wò. Orí ibi wọn ó ti wá rí pọ́ mọ́ àwọn ijó tí ń jó kò ṣe é wò mọ́ gbé nǹkan sápamọ́ fún mi o. Gbogbo ọmọ tó rí o. Àwọn abẹ́sẹ̀ lọ́gbọ́rọ́ yà tí ṣòkòtò wọn ò tó lẹ́wọ̀. Ìmí ò gbé ṣòkòtò bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn sọ́mọ rẹ̀ nu. Gbogbo fùrọ̀ mọ̀ jábọ́ lé. Sọ́ra o. Máa ń jọ ọmọ kan tẹ́ pé àborí mọ́ bò wá o. Bọ́ ọ bá ṣe borí ni kò bò wá o. Wọ́n mọ̀ sí fi fóònù 100. Wọ́n mọ̀ fa 100 máa fẹ́ wọn kó fẹ́ fún gíftì. Gíftì fóònù tí ń bára fún ọmọ ìgbà lọ́ọ̀ pé. Tí wọ́n gbé fóònù wà nù pálí tí wọ́n láwọn fún ẹ. Ẹni yòówù bá sì ti dẹnu kọ́ sọ fún pé màá sọ fún bàbá mi ń sọ fún ìyá mi tó bá ní mọ́ sọ fún dádì mọ́ sọ fún mọ́mì ó yẹ kó o ti mọ̀ pé léyìn abatẹnijẹ́ ni ìkànnì èèyàn burúkú ẹni ibi ni. Fúnmiláyọ̀ ṣòro kankan ni. I will tell my dad about your proposal. Tell your dad kẹ̀. You don't need to tell your dad. Àárín mi àti ẹnìkan ló wà. Ṣé láti sọ fún dádì ẹ̀ náà? Kí má sọ fún dad mi àrà. Yes. Ìyá abatẹnijẹ́ tán sọ náà ni for your information I'm not interested. Fúnmiláyọ̀ ọmọ yóò mature rárá o. Àwọn ará bá sọ̀rọ̀ bíbá yóò náà ṣe máa sọ fún dádì ẹ̀. Ó dà para ọmọ get inside lọ́mọ yìí. Ó mature rárá òun ṣe big girl. Alákan fojú big girl wẹ̀. Jápa jàre. Ó jápa kó já dànù. Àwọn ẹlòmíì tó máa dórí wọlé. It's all good again. Oh. It's professional on the beat. Never gonna say goodbye. Never gonna say goodbye. Always gonna say good luck. Always gonna say good luck. Never gonna say goodbye. Never gonna say goodbye. Always gonna say good luck. Always gonna say good luck. Follow me, my sweetie potato. Baby girl, I'm a gay groshero. The way that do me, the way that do me, like say, baby, it's you that I need around me. Baby, now you that I need around me.